Bí o bá máa ń gbé ara tàbí ọkàn léèyàn jù, wọn ó dà ọ́. Bó o bá nífẹ̀ẹ́ jù, ó lè sọnù kó sọnù sínú agbami ìfẹ́ kó má ríra rẹ̀. Bó o bá máa ń ronú púpọ̀ jù, ọkàn rẹ lè bàjẹ́, ó sì lè ní ìrẹ̀wẹ̀sì ọkàn, kódà o lè lọ ní depression. Bó o bá sì mẹjọ́ tó fòtòfòtò jù, ó ṣeé ṣe kó o parọ́. Bó o bá lọ ní ìrètí nínú ènìyàn tàbí o gbọ́kànlé ènìyàn, wọn ó já ọ kulẹ̀. Bó o bá sì mọ pẹ́pẹ́ fúrú ṣe tó máa jò ṣe, tó mọ̀ tọ́jú ṣe jù, ó lè tẹ́bọ̀ láti bẹ̀ ọ́. Pàápàá wọ́n sì lè mú ọ lọ́bọ. People will take you for granted. Bó o bá máa ń jẹ oúnjẹ jù, tí wàá jẹun ní àjẹyó bá mú àjẹkì, ó lè lọ tóbi ju bó ṣe yẹ lọ, kó lọ sanra ju bó ṣe yẹ lọ. Bí o bá sì máa ń náwó ní àná tán láì ní àjẹṣẹ́kù, ó lè má lọ́jọ́ ọ̀la rárá o. Bí o bá tún wá tẹjú mọ́ nǹkan jù, tó tẹjú mọ́ jù fún ìgbà pípẹ́, o lè má lè rí nǹkan náà dáadáa mọ́. O lè bẹ̀rẹ̀ sí ní rí bàìbàì tó lójú rẹ lè ti ṣú. Bí o bá wá sáré ayé púpọ̀ jù, tó fi gbogbo ìgbà, gbogbo ọjọ́ ayé rẹ tó fi lé ohun ti ayé yìí nìkan, o lè má ní nǹkan kan. O lè pàdánù gbogbo nǹkan pátápátá. Wò ó ọ̀rẹ́ mi, kò má le rárá. Ìwọ ṣáà ti ṣe nǹkan ní ìwọ̀n ọ̀tún, ìwọ̀n òsì. Kó o ṣe ní mẹ̀lọmẹ̀lọ, ṣe ní dọ́gbadọ́gba. Try to balance things up. Àṣejù á máa ba nǹkan jẹ́ ni. Ìwọ̀n ọ̀tún, ìwọ̀n òsì ló máa ń jẹ́ kí nǹkan dúró dáadáa. Àṣà àrántí òwe Yorùbá tó pa wípé aláṣejù bàbá àṣetẹ́. Àwọn náà ni wọ́n sì tún ní aláṣejù pẹ́rẹ́ ní tẹ́. Má ṣe nǹkan kan láṣejù o. Ṣe gbogbo nǹkan ní ìwọ̀n ọ̀tún, ìwọ̀n òsì. Paríparí rẹ̀, ìmọ̀wọ̀n ara ẹni, ó máa làgbà gbọ́. Má ṣe jùra rẹ o. Má ṣe nǹkan kan láṣejù láyé yìí.